الله وسنة رسوله ندعو الناس إلى الخير ندعو الناس إلى الجنة نحبه أميرنا نحبه أساتذتنا نحبهما والدينا اللهم ارحمنا نسألك يا الله افتح لنا علما افتح لنا حكمة وحافظ لنا أميرنا ونحن نطلب لمدينة لكي نجا في الآخرة لكي نكون مع محمد رسول الله في الجنة اللهم انصر المجاهدين في كل مكان وثبت أقدامنا وانصرنا على الكافرين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Assalamu alaikum gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń díẹ̀ kálíbà wàá ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó ń jà rankan Mákà Mádínà ẹkú tí mo ti wà níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ ọlọ́yẹ lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfáà onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀ ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà mélòó la fẹ́ kàlẹ́ yà dípèlé ẹ wá gbọ́ o umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10 ẹ̀yà lọ fowókọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque number 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Kamorudin Ajala sórí 08023364653 ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn bá lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما صلاة والسلام على أشرف المرسلين وخير الكلام كلام الله وخير هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال وكل ضلالة في النار فأعوذ بالله من ذلك. adúpẹ́ fún sáàtì ramani tó ní káwá ayé tara ayé wá àbáwá yìí tá ò wúlò àní ó kó olúwa lẹ́jọ́ àbáwá yìí tá ń mutí àní ó kó olúwa lẹ́jọ́ àbáwá yìí tá ń mugbó àní ó kó olúwa lẹ́jọ́ tábáwáyé tá ń ṣẹbọ tani ó kó olúwa lẹ́jọ́ adúpẹ́ fún sáàtì ramani tó ní káwáyé taráyé wá tábáwáyé táwò lẹ́sìn tani ó kó olúwa lẹ́jọ́. Allahu gayatuna wa rasulu saymuna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yadkhuluna ilal khair wa ya'muruna bil ma'ruf وينهون عن المنكر أولئك هم المفلحون. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́ Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké tó akínlọ́kùnrin akínlóbìnrin akínlọ́mọdé akínlágbàlagbà níbikíbi tí ẹ ti wò wá pẹ̀lú gbólóhùn tí a fi kíra wa lágbára Ọlọ́run nínú ọgbà ìjọ náà tó bá sọ pé wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We thank Almighty Allah for giving us another opportunity tonight
To continue our topic, the position of Sunnah in Islam, part 3. The essence of Sunnah, because without Sunnah, Islam is incomplete. Islam and Sunnah are synonymous. Any effort to separate them, then you are out of Islam. Islam only Sunnah, Sunnah only Islam. Gbogbo ìgbìmọ̀ tó bá fẹ́ ṣe láti yọ Sunnah kúrò nínú Islam, wàá kàn ní pé ìwọ gan fúnra rẹ̀ o ti kúrò nínú agbọ́nrin Islam nìyẹn pátápátá. Ọlọ́run kó ṣọ́ wa nínú ẹ̀. Nínú àwọn wáàsí tá a ti ṣe sẹ́yìn nípa pàtàkì Sunnah, a fẹ́ ká lọ wo àwọn ayatul Quran tá a ti mú wá. A bẹ̀rẹ̀ pẹ̀lú Al-Quran al-Karim, Quran 4 verse 59. A lọ sí Quran 4 verse 65. Ìyẹn ni a kọ́ fi bẹ̀rẹ̀ wáàsí pàtàkì Sunnah. Àdàtà yìí pé ọ̀rọ̀ tí àfa sọ sínú tírà pé má fà á là á lánà tàwa wàìsà tàràkà láyò akọ ọ̀rọ̀ lásán ni. Pété bá ṣe Sunnah àgbàládá, àmọ́ tí o bá ṣe kò ní jìyà, ó lè jìyà, ó lè jẹ ìyà, ó lè jẹ ìyà. Torí pé tẹ́ńpẹ̀ ní Sunnah mẹ́ta ni ọ̀rọ̀ ànábì, iṣẹ́ ànábì àti tí wọ́n ṣe lójú ayé oṣù Ọlọ́run tí o sọ pé kò dáa. Sunnah are three things. The prophetic statement is action, and whatever action done is presence, and it does not say is null and void. That is, it's not, it's forbidding. So any action done in his presence and he keeps silent or approve it, that means it has become part of Sunnah. And we did give an example of when they are praying, and somebody said, Hamudan Kathiran Tayyiban Mubarakan Fihi. Amakberewa, ìrun tó ń kí ẹni tó sọ kẹ́nìmọ̀ yẹn, ó dẹ̀ di Sunnah láti gbà náà. So a lè yọ Sunnah kúrò nínú ẹ̀sìn. A bẹ̀rẹ̀ pé ọlọ́pàá sọ pé ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé ànábì, ẹ tẹ̀lé àwọn olórí nínú yín. Àmọ́ tẹ́lẹ̀ nu yóò bá kò sọ̀rọ̀ kan, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run àtànábì Muhammad. Yẹn Quran 4 verse 59. We started Quran 4 verse 59 where Allah says, obey Allah, obey his prophet, and obey your leader. But when you are in dispute or in disagreement with your leader, return back to Allah and is supposed to. And also Quran 4 verse 65. Somebody, فَلَا وَرَبِّكَ لَا يُؤْمِنُونَ حَتَّى يُحَكِّمُوكَ فِيمَا شَجَرَ بَيْنَهُمْ. Ọlọ́mọdé níjó nígbàgbọ́ òdodo, ó nígbà tẹ́ bá fi ànábì ṣe olùlàjà lórí tí ẹ ṣe kíni tẹ́ ń jìnnà sí. Allah said, I swear by my name that you are not a believer until you accept all the judgment of Holy Prophet Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. And also Quran 3 verse 31. Ọlọ́mọdé kul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumu Allah. Tí wọ́n gbé tó tọ́ lọ fẹ́ràn Ọlọ́run, ànábì ni ẹ tẹ̀lé. That if you really love Almighty Allah, follow Holy Prophet Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Akó níbẹ̀, alọ́sọ́ Quran 4 verse 80, alọ́ Quran 4 verse 115. Tí a lè ṣàlàyé àwọn ayat tí ó wà bẹ́ẹ̀. Lẹ́ni à ń tẹ̀síwájú nínú Quran 4 yìí náà ni Quran 4 verse 150 to 152. So ẹ má gbàgbé bí a sọ pé tó ń jẹ́ Sunnah ọ̀rọ̀ ànábì, ìṣe ànábì àti tí wọ́n ṣe lójú ẹ̀ tí ò sọ pé kò dáa. Tí ó àdèmú àwọn kẹ̀límọ́ọ̀tì méjì kan wá, ìkànnì Sahih Buhari, ìkànnì Sahih Muslim, pé ànábì sọ pé man amila amalan laysa alayhi amruna fahuwa raddu. Ibi kejì ni man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddu. So ètò bá ṣe nǹkan kankan tí mi ànábì ò bá ṣe irú ẹ̀ rí àbí mi fọwọ́ sí àní gbà. So eléyìí jẹ́ ká mọ̀ wípé Sunnah ànábì wa ó ṣe pàtàkì nínú ẹ̀sìn wa. Dédé tó ṣe wá sí ìgbẹ̀yìn torí àràfà kan ló ń ṣe Ọlọ́run bá ṣe lókè Àrafà, ó ní taraktum fikum amrayn lan tadillu ma tamsaktum bihima kitaballahi wa sunnati. Ó ní mo gbé nǹkan àṣẹ méjì ilẹ̀ fún yín, tẹ́ ẹ bá tẹ̀lé méjèèjì ẹ̀ ní ṣìnà, Kùránì Ọlọ́run àti ọ̀rọ̀ èmi Muhammad. The Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam performed only one pilgrimage, and on that day on Arafah, he did mention that I left two things for you to be followed: Quran and my hadith, the statement, the action,
and my approved deed by my companions. So ẹ̀yin ká lọ sí Quran 4 verse 150 ẹ̀ńdẹ́bà wọlé ẹ̀yin náà lè ṣe Quran 4 verse 150 Ọlọ́run sọ̀rọ̀ kan tó ṣe pàtàkì kan bẹ́ẹ̀ fún ẹ̀yin tẹ́ ń tako àdìsí oúnjẹ Ọlọ́run tẹ́ ẹ̀ bá ṣọ́ra ẹ̀ kàn ní pé ẹ̀ ti kò nínú agbọ́n Islam. Kí ni Ọlọ́run bá sọ ní Quran 4 Surah An-Nisa verse 150 ó ní Bismillahir Rahmanir Rahim. Innal ladhina yakfuruna billahi wa rusulihi wa yuriduna an yufariqu bayna Allahi wa rusulihi wa yaquluna nu'minu bi ba'd wa nakfuru bi ba'd wa yuriduna an yatakhizu bayna dhalika sabila ulaika humul kafiruna haqqan wa a'tadna lil kafirina 'adhaban muhina. والذين آمنوا بالله ورسوله ولم يفارقوا بين أحد منهم أولئك سوف يؤتيهم أجورهم وكان الله غفورا رحيما. ẹ̀yin ọmọ ìyá ayàtà mú wa ẹ̀kọ́ lẹ̀ olóyin ojú gbogbo tá a ti ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ mẹ́ta lọ kí ló ẹja tún bẹ̀. ọlọ́ba ní ó rí àwọn tó ṣe pé innal ladhina yakfuruna billahi wa rasulihi, àwọn tí wọ́n ń ṣe àgbàgbọ́ sí Ọlọ́run àti òjíṣẹ́ wa yuriduna wọ́n wá ń gbèrò an yufariqu bayna Allahi wa rasulihi láti ṣòpinya láàrin Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ wa yaquluna wọ́n wá ń sọ báyìí nu'minu bi ba'd, àwọn àgbà apá kan gbọ́ wa nakfuru bi ba'd, a sì ṣe àìgbàgbọ́ sí apá kan. wa yuriduna wọ́n tún ń gbèrò àyàtàkìsù bayna zalika sabila láti gbá kan mú nínú ojú ọ̀nà irú ọ̀tọ́ ń pèrè àwọn ní alálùkùránì Quraniyun. Allah said those who disbelieve in Allah and his apostles, and they intended, they said we believe in part, we do not believe in part. They want to make a separation between Allah's word and prophetic statement. Ohun tí ò ṣeé ṣe kò ṣeé ṣe rárá. A sọ fún jọjọ pé àwa pé la ilaha illallah tàbá dúró kò pé àríkọ́ sọ pé Muhammadu Rasulullah. Whenever we say la ilaha illallah without complete it with Muhammadu Rasulullah, it's an incomplete statement, because without Prophet Muhammad, Islam is incomplete. And how do you know Prophet Muhammad is from his saying and his action and approved it of the companions? So gbogbo àwọn èèyàn wàhálà àdìsí ti pọ̀ jù, àdìsí ló dá wàhálà lẹ̀. Ìwọ mọ̀ nípa àdìsí ni. Ṣé bó o bá pẹ́ńtà dá sọ̀rọ̀ bó ṣe ń kunlé? O pàṣẹ fún mẹkáníìkì nígbà tó ní mọ́tò ẹ̀ ń já ìtòní kápẹ́tọ̀ ni. O dá sọ̀rọ̀ dókítọ̀ nígbà tó ní kó máa lo 2 láàárọ̀ 2 lọ́sàn-án 2 lálẹ́. Má dá sọ̀rọ̀ Islam tó bá ní mọ̀ ń pa ẹ̀. Jẹ́ fún ẹ lórí apá kan. Onítàmọ̀ náírà Antum sí fàákíá bìgẹ́ẹ̀rì àná o wàlìjúnú onófòlónú. Tàmọ̀ náírà ìwọ ń gbèrò Antum sí fàákíá o fẹ́ kán pè é lóní mímọ̀ bìgẹ́ẹ̀rì àná o òdè lọ́lẹ̀ kéw wàlìjúnú onófòlónú olóṣèlú ó dàbí ẹ pé ọpọlọ rẹ yẹ. You want to be called a scholar without going through the school, without going through the schools or tutoring for another scholar. Maybe you are being attacked by compounded madness. Who will never that's all Islam? Tell anyone by. Bẹ́ẹ̀ lè kọ́ nípa hadith àbí kẹ́ lọ kọ́ ilmu hadith. Kọ́ọ̀sì kan ní lọ́tọ̀. Tí o bá mọ̀ yóò kàn máa sọ tó wù ní láti rí ẹ tó jẹ́ pé àwọn èèyàn wò pé afá ńlá ni tó ń bú ìmáàmù àgbà Imam Bukhari. Gbogbo àwọn afá àti ńlá láàfin nípa pé Hasan Kutubu bọ́dà Quran Karim Sahih Buhari ni, tíra tó láàfin àjùlẹ̀ Quran Sahih Buhari ni. Tí a bá ti bọ́ Abu Hurairah kí ló tó kù? Abu Hurairah afá àgbà, afá àwọn afá wọ́n tó ní professor ní tọ́ni dọ́tọ̀ tó ń gbàgbọ́ ìtọ́ngbà lórí àdìsí ẹ̀yìn. Tẹ́bá ní kẹ́yọ̀ àdìsí Abu Hurairah gbà kó nínú àdìsí kò ní pé mọ́.
so ohun tó bá mọ̀ mẹ́ta kó ẹ̀sìn mo lè sọ náà wípé ọlọ́run ló ní ẹ̀sìn ó fi ẹ̀sìn rán ànábì Muhammad ohun tí ò bá lè ti jẹ́sìn nígbà ayé oṣù ọlọ́run kò ní jẹ́sìn lẹ́yìn ànábì wa Muhammad. Anything that's not religion practice when prophet was alive it can never be religion after his demise after his death. sọ̀rọ̀ wọn làwọn tí wọ́n fẹ́ láti ṣe yapa àbí ìyàtọ̀ láàrin ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ ànábì wọ́n fẹ́ mú ojú kan pé ìtafẹ́ tẹ̀lé rẹ̀ jẹ́ ká tẹ̀jọ́ gbé yẹ̀wò ọmọ ìyájá gbé yẹ̀wò. mélòó ni àlùwàlá àfọwọ́ àṣẹnu àfimú àwẹ̀ ojú àwẹ̀ apá orí àwẹ̀ etí àṣekínni àwẹ̀ ẹsẹ̀. tó bá lọ sínú Quran mẹ́rin ló máa rí wọn táwọn ṣí àfihàtọ̀ nìyẹn àwọn tí wọ́n ṣò wípé àwọn ètì àwọn Imam Bukhari délẹ̀ àlùwàlá mẹ́rin ní ṣíà máa ń ṣe torí ọlọ́mọdé ò jẹ́ ṣíà o àwọn olórí búlọ́ ń jẹ́ ṣíà o may never be a Shiite. Those who are the Akos are called Shiite. The Akos people are the Shiites. They only perform 4 parts in ablution. They wash their hands, their face, their heads and their legs only. They say that's what's only written in the Quran. Àwọn Shia wọ́n á fojú wọ́n á parí wọ́n á fọwọ́ méjèèjì wọ́n á lè fẹsẹ̀ méjèèjì ó ti tán. Wọ́n ní mẹ́rin ẹ̀rọ wà ní Quran. Tí àfàwọn Anas bin Malik ó ní ànábì ṣe àlùwàlá fáwọn báyìí wọ́n gbé gbá omi fún ó fọwọ́ lẹ́ẹ̀mẹ́ta ó ṣe ẹnu ó fi imú ó fọ ojú ó fọ ọwọ́ ó pa orí ó tọ́ etí ó lè fọ ẹsẹ̀ tó bá wá lò ní parí àbí ò ní fọwọ́ ò ní fẹnu ò ní fímú ò ní pa etí àlùwàlá rẹ̀ ò pé àlùwàlá rẹ̀ ò pé torí pé bí ànábì ṣe ló ṣe gbọdọ̀ ṣe kí ló sọ fún wa ó ní miftah jannat as-salat kọ́kọ́rọ́ pé àlùjánnà ní ẹ̀fẹ́ wà jẹ́nà irun ní òṣì wà miftah as-salat al-wudu kọ́kọ́rọ́ àlùwàlá fúnra rẹ̀ kọ́kọ́rọ́ irun àlùwàlá ni. The key to paradise is salat and the key to salat is ablution, so you have to perform the ablution as prophet did it. So tàbá fẹ́ lórí ọ̀rọ̀ ọ̀run tàbá padà mú abábẹ̀ látòrí àlùwàlá tàbá fẹ́ sọ̀rọ̀ ọ̀run mo kàn mú wá ni. mo tó fún àwọn wípé o lè yọ ọ̀rọ̀ súnà kúò ibo ló wà nínú Kùránì pé ká pèrún ìrun pípé ìkọ́ ọmọ ìbò ló wà nínú Kùránì bọ̀dọ̀ ní Kùránì àìmọ̀kan. Where was it written in the Quran that when you want to observe your salat, call adhan? Where was it written? What chapter? What verses? Ìbọn wà ní Quran. Bẹ́ẹ̀ tẹ́lá fẹ́ gbẹ̀rún dúró kẹ́sẹ̀ ìkọ́mọ̀. Where was it written? It was prophetic statement that made us to know how to call adhan. Clear hadith. Wọ́n mú àbáwá ọ̀kan ní kan máa lu aago ọ̀kan ní kan máa dáná ànábi ní àwọn mọ̀júsí ló ń dáná àwọn Christian ló lu aago ó ń ṣọ́rọ̀ wá sùn sábẹ́mi náà sùn ọlọ́wọ́ á fún ọ ní inspiration pé kán máa pe ìrun lẹ́ẹ̀mejì kán máa pe ìkọ́mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibo wa náà ti ń kírun láyé lẹ́nìí tán ní pèrún bó náà ti ń kírun láyé lẹ́nìí tán ní ṣe kọ́mọ̀ àwọn ṣíà àwọn irun wọn yàtọ̀ o tá a bá ń pè irun tó bá dé ashadu anna muhammadu rasulullah wọ́n tún ní ashadu anna aliyu waliyullah ibi tó ti yá olórí ibú nìyẹn wọ́n yà fẹ́ sọ ali wọ́n fẹ́ sọ di sàwá wà nẹ́bí wa muhammad o ti sékìsékì òfin rọ́nà lọ́la jọjọ́ yìí tó mo ti mọ sékìsékì láti 80s mo ti mọ 1980 mo ti mọ sékìsékì kí ló bá dé wọ́n tó kó jọ ní ìrọ̀lẹ́ ìjọ náà lọ́rùn tí ìfẹ́ dárúkọ wọn gbọ́dọ̀ padà sí ẹ̀rí wọn lè kẹ́rì islam lára wọn ẹlẹ́fẹ́ ṣe islam ẹni láṣẹ àwọn lásán ní gbọ́dọ̀ wọn fẹ́ gbé sí láṣẹ àwọn lásán ní gbọ́dọ̀ wọn fẹ́ dúró sí. súnà ohun tó jẹ́ ikú ọlọ́ba ti parí ẹ̀ ni kó tún lè bá a mọ̀ ọlọ́ba ní ẹgbà àwẹ̀ ni kò sọ yẹ àwẹ̀ tẹ́ máa gbà àbó sọ yẹ àwẹ̀ ni
ó ní àyàmà màdúdà àwẹ̀ yìí o ọjọ́ tó ló ń kà ní. He did not say how many days to be fasting. He only say the day of fasting are numbered. Kílódé ká mọjọ́ àwẹ̀ anábìwá Muhammad ni ó ní oṣù a máa jẹ́ mọ́kàndínlọ́gbọ̀n àbí ọgbọ̀n. That's why you can never separate hadith from the Quran, because hadith translate Quran more better. Lọ́la àwọn afọ oníkéwù wọ́n bẹ̀rẹ̀ nípa fẹ́ tú Quran èyí tó dáa ju Quran bẹ̀rẹ̀ Quran. Kẹ́mi Quran tú Quran lẹ́yìn náà Quran bẹ̀rẹ̀ hadith kẹ́mi hadith tú Quran. Tó bá fẹ́ ṣe Islam gidi àtúntò ọlọ́bẹ̀ yọ o lábẹ́rẹ́ pé tẹ́ bá fẹ́ ṣe nǹkan ibo lẹ́rí ẹ̀ wà pé wọ́n lùlù ní mọ́ṣáláṣí wọ́n lu bàǹdìrí wọ́n jó àbí tẹ́ bá wà yẹn nítorí àyè bá dúró àlàyé náà àtọ́ wípé ẹ lọ wo orin yẹn àárí rárá àárí mistake mẹ́rin. Your only references on beating drums, because we are saying it clearly that you can sing, but when you beat drum with some songs, it's become haram, it's become forbidden. You can be a poet, you can be an orator, you can be a musician, but you must not beat drums. Musical instrument is condemnable in Islam. Ẹni tó alálẹ́bàdúró àlẹ́yìn náà ó yọ sí wa òṣùpájọ́ kẹrìnlá bí sẹ́ni àtìlẹ̀ wàdáì ní àti àgbègbè wàdáì ṣé wàdáì nàdá bí gbọ́ ló gbà wọ lówó Mẹdínà kọ́lẹ̀ o ṣé wàdáì nàdá bí gbà wọ lówó Mẹdínà Kùbá tábà lọ Mẹ́kà mọ́sìkì ẹ̀ la máa ń lọ pẹ̀lú kọ́kọ́ mọ́sìkì sí. You said it appears to us a brighter moon from area called Wadai, and it's very big lie. Muhammad came through Kuba, not Wadai. In Medina, Wadai is it's a boundary between Saudi and Sudan. Wadai is in Sudan. Ironiyo, èyí tó sọ pé bóyá gbà tó wà látọ̀ gbùtà búkì. Ẹlẹ́ẹ̀kejì, wàjábà ṣùkúrù àlẹ́ náà. Oni ayu al-mabu sufina jita the amri mutoi jita sharafa al-Medina. You now came to give honor to the city of Medina. Another lie. Wọ́n ń pẹ̀lú yẹn ní Medina kálẹ̀mí tó débẹ̀ kí náà ń pẹ̀lú yẹn Yathrib. The city was called Yathrib. It was after the arrival of the prophet that they named the city Medinatul Munawwara. Torí ẹ̀ wọ́n kọ orin yẹn pàdé ànábì káńsù ẹ̀ Maria bá Yahara dáì. They never called the prophet a dáì. Àwọn ará mi náà mọ̀ tó pè ní dáì. Ṣùgbọ́n ẹ wá wo lẹ́nu ẹ wá wo orin àní mo fẹ́ yẹn lápẹ̀rẹ̀ wọ́n bẹ́ẹ̀ every time wọ́n máa ń play lórí rédíò Lagos gbọ́ lọ́la a ní èní ni jíìmọ̀ ọjọ́ ńlá èní ni jíìmọ̀ ọjọ́ olórin today is Friday ẹ jẹ́ ká lọ kírun wàhálà ọ̀rọ̀ gidi ló ń kọ́ pàṣẹ wọn á lùlù sí bó o kírun ṣó mọ́ṣáláṣí. You can see the evil of the musics, the evil of the songs. You now continue beating that if you pray, if you not pray, just go to mosque. To do what? Mosque is built for worship and nothing more. So ọlọ́ọ̀bá ní àwọn tí wọ́n ń ṣòpinya láàrin Quran àti hadith wọ́n máa fẹ́ mú kan nínú ẹ̀gẹ́ bí ọ̀rọ̀ tó máa tẹ̀lé kí ọlọ́ọ̀bá pè wọ́n tá a bá padà dé látòkè lọ́hùn wàá mọ tọ́lọ̀ bá pè wọ́n. Àwọn tí wọ́n ń ṣòpinya láàrin Quran àti hadith alẹ́ ìlú máa gbọ́ tọ́lọ̀ bá pè wọ́n. Ẹ ká lọ sílé agbára ká mú polówó wa bismillah. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Asalaamu alaikum gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálíbà wàá ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà ẹkú tí mo ti wà níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ ọlọ́yẹ lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀ ilégbé tó jọjú ní Mẹ́kà
Mẹ́kà òun Mẹ̀dínà mélòó la fẹ́ kà lẹ́yìn Adípèlé ẹ wá gbọ́ o umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10 ẹ̀yà lọ fowókọ́lẹ̀ ní Hajj Masruru tó wà ní Ajadilawa Central Mosque number 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Komorudin Ajala sórí 08023364653 ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé Hajj Masruru làwọn ń bá lọ. ọlọ́ọ̀bá ní àwọn tá a wí wàlúùdún náà wọ́n ń gbèrò ayàtà hízù bẹ́ẹ̀nà sáàlì kàṣẹ́bìlà wọ́n wá ń sọ kódà kó ní ọdún méjì náà fi takò àdìsá níbi wa Muhammad wọ́n lè múra wọn tí ẹ bá ti bẹ̀ sí ṣe àbòsí tó ń takò yẹn kí wọ́n máa ṣe mistake nígbà tọmọ tó bá ń katira wà ń katira ọwọ́ ó ṣe ká ní pátábà máa tú ó ní ṣe àání ló gbà wá àgbà pé kò mọ̀ ń pa àdìsí Sheikhani àfa àgbà méjì ló ń jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo tó bá dẹ̀ sọ Sheikhani wọ́n sọ nípa Imam Bukhari àti Imam Muslim àwọn tó dé àfa yìí takò hadith ajẹ́kó ṣe mistake big mistake ó ní Sheikhani ló gbà wá ta ló jẹ́ Sheikhani nítorí àtakò tó ṣe dáàdì sí ó ní ọmọ wàrà báwo àfa àgbà kì í ṣe wàrà bẹ́ẹ̀ ló ní ibùnú ajáre kọ́ ní ibùnú hijiri ní bàbá ń jẹ́ ní ibùnú ajáre alaskalani torí pé òun takò àwọn àfa ó dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ó sì sọ. Nasruddin Albani Lábàánì wàrà kọ́ Albania ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn torí pé òun takò àdìsí òun ṣorúkọ àwọn àfa ńlá yìí pé Nasruddin Albania nílùú ẹ̀ bó ṣe Lábàánì ti wàrà wọ́n sọ pé Imam Buhari afọ́jú ni òdè lóògùn ó ṣàpèjúwe ni sọ́lẹ̀ ìpọ́ náà ní àràrà kínú ẹ̀ dùn Olúwa bá tọmọ ìmọ́lẹ̀ sọ́kàn yín yóò tan ìmọ́lẹ̀ sọ́kàn ọmọ ilé kí ó táwọn àwọn àgbàlagbà àwọn bàbá àti ìyá tán kó sí lọ́dọ́kọ̀ wọn lè bá a toríire tán bá padà mọ́ pa súnà ọmọdé máa padà já àfọ́ oníjàlábí gbẹ̀yìn wọ́n padà wá di virus society wọ́n á jọ àwọn tó bá níta àwọn tó pé ànábì ṣoògùn ànábì ìjìnàtú ànábì jálàbí wọ́n náà máa padà máa ṣe irú ẹ̀ wọ́n máa dá wàhálà lẹ̀ sórí society. wọ́n lọ́ máa ní gbogbo ẹ tó bá sọ̀rọ̀ pé ọ̀tọ̀ ní Quran ọ̀tọ̀ ladis ẹ máa gbọ́dọ̀ máa sọ nípa wọn. ulaika humul kafiruna haqqan pẹ̀lú ọ̀sọ̀ pé tí àdìsí bá wù wọ́n lọ́ bá ní kèfèrí ni. Allah said, whosoever disputes and disobey and refuse to follow hadith is a kafir, is an unbeliever. Quran 4. No, we are going to go verse 152 and Munkalawa. Whosoever disobey, dispute hadith of the Prophet Muhammad sallallahu and the hadith is sahih. Allah said, is a kafir. وَأَعْتَدْنَا لِلْكَافِرِينَ عَذَابًا مُهِينًا wọ́n dẹ̀ ti pèsè kalẹ̀ fún gbogbo kèfèrí ìyà ẹlẹ́jẹ̀ lérò and have prepared a chastisement punishment for the unbelievers. so ètò bá ti ta kadis kèfèrí ni kò lórúkọ méjì nítorí pé kò sáàdìsì sẹ́mo tó repeat ẹ̀ kò sí Islam kẹ́lẹ́ máa pé kò yí àwọn amúlọ́ tó wọ́n lórúkọ àwa sọ pé kò sáàdìsì kò sí Islam ọmọlé kéwàá gbà ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ àdìsí wo làwọn Abubakar tẹ̀lé mu ní Abubakar gangan fúnra ara rẹ̀ àdìsí ni òun náà pè ládìsí ni ọ̀rọ̀ àwọn sàábé tó ń ṣe lójú oúnjẹ Ọlọ́run Ànábì ni man ya'ish minkum fasayara ikhtilafan kathiran fa'alaykum bi sunnati wa sunnati al-khulafa'ir rashidin al-mahdiyyin alayhim bin-nawajiz wọlé tó bá pẹ́ láyé nínú yín á rí ìyapa nínú ẹ̀sìn àmọ́ kó tẹ̀ lójú ọ̀nà èmi Muhammad tójú ọ̀nà sàábé àwọn mẹ́rin ló pe amágbé khulafa'ir rashidin mẹ́rin ni wọ́n Abubakar Umar Usman Ali amẹ́rin yẹn náà ni lórí wájú súnà Abubakar jọlọ́bẹ̀ kọ Quran sínú ìwé Abubakar kọ́kọ́ gba ẹ̀gbọ́n tó ń tàlẹ́ máa pé ọlọ́run kan ó pe Quran ní kìtáàbù ó pe ní kìtáàbù sọ́dọ̀ bí wọn kà ní sọ̀rọ̀ láyé oríṣi ọlọ́run tá ló sọ fún ẹ bẹ́ẹ̀ ṣé wàá kọ Quran kan kalẹ̀
kíkójọ náà wí kíkójọ wọ́n kójọ lẹ́yìn ànábì ni wọ́n kọ́lẹ̀ ìgbà tó lè kọ́ Kùránì jọ àwọn tó bá ànábì lò gbá wà láyé àbáwọ̀ tí ìkú abúlé àbáṣọ tí ìkú púpọ̀ àwọn sàbẹ̀ náà tí ìkú púpọ̀ ọmọ náà tí ìkú nígbà tí wọ́n ń ṣe collection of hadith most of the companions are still alive when they are still compiling the same of the prophet. It took the same process. It was after the death of the prophet that they compiled the Quran. They usually wrote it on a tree, on a bone, on a leaf, on every available open spaces. And how they kini one memorize it or one gbèrú. They memorize hadith, they memorize the Quran. So you need to go to school. Not that I study Islam. You cannot study Islam. You have to go to Arabic school to know Islam in real form. Ọ̀tẹ̀ tí ìbá tẹ̀ wá gbọ́dọ̀ bá wá kò ní mọ Kùránì tú àfi kó tu bí àwọn tó gbọ́dọ̀ bá wá ṣe tú. Gbogbo mi yé, if you do not understand Arabic you cannot translate Quran unless you translate it as the Arabists translate it. Báwọn tó gbọ́ kí ó yé ṣe tú ló máa tú ó ní fìrò rí ẹ̀ tú. Wọ́n lọ bá ní àwọn tí wọ́n bá sọ pé tàdísì báwo wùlá ìka òun ní káfíìrù náà hákọ̀ wọ́n lọ bá ní kèfèrí ni wọ́n má jẹ́ kèfèrí o ẹ̀wá ni ó wá fún ẹ̀yìn nírò ẹ̀yìn dáadáa. Walladhina amanu ẹ̀wá tí wọ́n bá gbàgbọ́ billahi pẹ̀lú Ọlọ́run wa rusuli àtòjíṣẹ́ rẹ̀ walam yufariqu bayna ahadin minhum wọn àwa aṣòpinya láàrin Quran àtàdís wùláìka gbogbo àwọn eléyìí o sáfà yutihim máa padà wá fún wọn lẹ́san ujurahum ẹ̀san wọn o wa kana Allahu ghafurur rahima Ọlọ́run bá aláforíjì ní oníkẹ́. Whosoever believe in Allah and is supposed to and does not separate between the Quran and hadith. We are not saying Quran and hadith are same, get it right. But it's only hadith that can translate Quran. Nígbà tó ní sáájá Nasra Al-Fatihu wọn làwọn sábẹ́ yìí o àfa àgbà nìkan ni oyè ọ̀gbẹ́ ìbùnà Abbas ó lé ẹ̀mọ̀ pé tó bá sọ pé ọlọ́ba ti mú àrùn ṣe dé iṣẹ́ ànábì ti parí ikú iṣẹ́ ọlọ́ba ti súnmọ́ ni bọ́lá ti máa rí náà ní tì. Ó sọ lẹ́ẹ̀kan fún ẹ pé ká pèrò sínú Quran ká ṣe ká mọ̀ sínú Quran ká fọ ọnu ká fọ etí ká fọ ẹnu kò sínú Quran tí wọ́n á gbọ́ ẹ lọ́ Mẹ́kà ni. Hukubil Arafa táwọn sọ pé Al-Hajju Al-Arafa pé ẹ dúró sórí àràfà ń tọ́ pè ní hajj nìyẹn. Àwọn ọ̀ṣẹ́ mi wà tá a gbọ́dọ̀ ṣe tawafu al-Qur'an inna Safa wal-Marwa min sha'airillah faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima. Ọlọ́ba ní òkè Safa òkè Marwa àmì Ọlọ́run bá ní ẹni tó bá lọ fún umrah àbí ájì kò sábúrú pé wọ́n kí ni okòó tàwáfù méjèèjì tàwáfù wà ní Quran Safa àti Marwa wà ní Quran tàwáfù wà ní Quran ó ní gbàtà àdébìrì ẹ̀mọ́ kọ́lé ẹ̀tọ́ ó ní ọlọ́ba ní tọ̀ yìí kó bá a fọ́ mọ́ fún ọ̀tún wa tàwáfù wà ní àkèfín ọ̀tún wa ṣe itikaf fún ọ̀tún wa tàwáfù ọ̀tún wa ṣe itikaf inú haram. Kama tó pé labaika lahumma labaika la sharika laka labaika innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Kò sínú Quran inú àdìsí ló wà. Àwọn bẹ̀rẹ̀ tó bá fowó kówó lọ sí Mẹ́kà tó bá labaika lahumma labaika wọn lá labaika wà lásàdáìka àdé lóhùn òdè ní sórí rẹ̀ inú àdìsí ló wà. Kẹ́dúró nígbà tí a bá kó ní Arafa kẹ́dúró ní Muzdalifa kẹ́ṣàkó kẹ́tọ́ máa lọ sí Mùnà àlẹ́ mi ló ṣàlàyé bá ti máa ṣe àìmọye iṣẹ́ tá a ṣe ní hajj tó fi ṣe súnà ni má jẹ́ kí wọ́n tàn ẹ́ o ò lè ṣe o Islam lálẹ́ tẹ̀lé ọ̀rọ̀ níbi wa Muhammad jẹ́ kí wọ́n fún ẹ ní àyà méjì inú Suratul Ahzab ìkan wà ní Quran 30:36 kí ló sọ ń bẹ̀ ó ní wà mọ́ ìtí ìlàhà ó kọ́ ní wà mọ́ yásì láà wà rọ̀súlà
ìyẹn Quran 30:36 mo sọ pé wà máa ń kánà mùmínà wà láà mùmínà ìdá àkọ́dà láwọ̀ wà lọ́sọ̀rọ̀ amúra àyàkúrò aláàkẹ́ láti mi nà mórí wà máa yẹ sí ilé àwọn lọ́sọ̀rọ̀ fàkọ̀dé dọ́là àbẹ̀rọ̀ làbẹ̀ ó ní ẹni tó ó ní kò tọ́ fún onígbàgbọ́ òdodo lẹ́yìn ìgbà tọ́lọ̀ bàtà lọ́bẹ̀ ti yọjú ọ̀rọ̀ kó tó wá ní ọ̀tá rẹ̀ ti kó ní option ọ̀nà bá dára o ẹ tó bá ti ya pọ́ ọlọ́ àtàlábì fàkọ́dé dọ́là ó ti sọnù dọ́là nà mú bí ní sọ̀rọ̀ tó fojú hàn àwọn dọ́là nà báyìí ó wá di verse 71 wọ́n wà máa yìí tí ìlà àwárọ̀sọ̀láwò wà máa yìí tí ìlà àwárọ̀sọ̀láwò ẹni tó bá tẹ̀lé ọlọ́run àtànábì fàkọ́dí fáwọ́sàn àti fáwọ́sàn àti tó ń ka káàkiri tó fi gbowó káàkiri fáwọ́sàn àti tó ti wá ní fáwọ́sàn àti ẹni tó bá tẹ̀lé ọlọ́run àti ànábì ó ti jèrè ní èrè tó pọ̀ àkílẹ̀ tó rẹ̀ ń sí fáàsì it was referred to as Jannah Firdaus. Quran 33:36 it says whosoever disobey Allah and his apostle has gone astray. In verse 71 of that ayah of that surah Quran 33 it said whosoever follow Allah and his apostle has attained the greatest achievement. So you cannot separate Allah and his apostle, and the last of apostle is the Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́gbọ́n fi rinlẹ̀ nusratu najim wa najimu is hawa mandala sabiqu amangawa wa ma yatiku al hawa in huwa ila wahyu allama shadidul quwa. Allah said Ànábì ò ń ṣe wèrè kò dẹ̀ sọnù kò dẹ̀ sọ fẹ́ inú ẹ̀ màláíkà ló ń kọ́ lẹ́kọ̀ọ́. The prophet will never utter any statement from his own self-desire. He was being taught by Honorable Angel Jibril. But why the Quran 59:7? Ó wá kàn kó wa ma atakum rasulu fakhuzuhu wa ma nahakum anhu fantahu. Period. Quran 59:7. End of discussion here. Wama atakum rasul, whatever the prophet gave unto you, hold it. Ohun tí àwọn ìbá fún yín tó bá ní kẹ́ ṣe ọlọ́ba ní ẹ ṣe ṣó wá ní pé súnà ń sìn ó gbẹrù tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́ba ní. Wàmànàákùn ánìhù fantahu, anything that he forbid you keep away. Ohun tó bá ní kẹ́ má ṣe ẹ má súnmọ́. Wọ́n ní máa ń ṣe é yuqarribukum ila Allah. Ilá wà kọ́ ní bayanatikum wà amartukum bihi. Kò sí nǹkan kan tá a lè pè níjọ́sìn tèmi Muhammad ti ṣàlàyé ẹ̀ fún yín yín sọ pé o ò lè ṣàṣàlátù kan tá a rí kà nínú hadith o ò lè fọ́ọ̀mù àṣàlátù o ò lè fọ́ọ̀mù àṣàlátù fún rẹ pé olùwà ṣe kẹ́ fásiwájú ẹ̀dá Muhammad àtàwọn ará ilé rẹ̀ àtàwọn ẹni abudulayi àtẹni kamarudini àti mufutahu o fẹ́ sọ lórí wákàtí. Ọlọ́run bá ní òun àti màláíkà àwọn ti ṣe ìkẹ́ àti ìgẹ̀ pé bí wọ́n ń ṣe aláṣẹ inna Allaha wa malaikatahu yusalluna ala nabi yusalluna ala nabi we have already ń tọ́ ti ṣe ni a ti ṣèkẹ́ àti ìgẹ̀ fún ẹ̀dùn àmọ́. Allah and his angel, we have already done our mercy. We have already sent down our blessing. Send down our blessing on Holy Prophet Muhammad. Yàrá àlàdé náà mọ̀ ní sọlú ó wá kọ̀mándà wa fúlàmù sọlú alẹ́ ọ̀sẹ̀lẹ̀ tẹ̀sílẹ̀ àwọn àníkàwá wa ṣe fún. Ìgbà tí àyà ẹ̀dẹ̀ sọ̀kalẹ̀ àdẹ́bí ò tí ì kú. Ọ̀sàbẹ́ ní oṣù ọlọ́run kéfàlùsọ́lì alẹ́ kéfàlùsọ́lì alẹ́. Bọ́ọ̀lù kan ṣe máa sọ̀tàn láti fẹ́ ó wá kọ́ àní sọ̀láìtù Ibrahimiyya. Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammadi kama sallaita ala Ibrahim. Wa bariki ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid. Ìwọ ni yẹn ni wọ́n pè ní àsàlátù ràngó. Àsàlátù tí a lè fẹ́ lọ ara rẹ̀ tó fẹ́ rẹ̀ kọ́ àwọn sàábé ni wọ́n àfa ń pè ní sàlátù ràgó
kò ní láyà ní Salatu Fati jẹ́ pásá bí kí ni ọmọ Morocco ní Fas ló ti bẹ̀rẹ̀ Tìjàníyà yìí o olóko fúnra rẹ̀ o ohun tí àlẹ́ fẹ́ ara rẹ̀ sọ ó ní kò lọ́lá tó Salatu Fati asa jahiliya àìmọ̀kan pátápátá tí kì í bá ṣe àìmọ̀kan tó dé ògóńgó jẹ́kí tó wẹ́ lápẹ̀lẹ̀ kan Salatul Mayit tàbí tó kú lára ṣé Salatu Fati ló ń kà ajẹ́gbẹ́ àwọn òkú tó kú lára wọn ní ládà wọn rárá tẹ̀gbìrì alákọ̀ọ́kọ́ wọn ní kàkà Fatiha tẹ̀gbìrì ẹlẹ́ẹ̀kejì kàkà Salatu Ibrahimiyya tẹ̀gbìrì ẹlẹ́ẹ̀kẹta káṣàdúrà fókù yàtọ̀ tó dúró. If you offer prayer for the dead and you recite Salatu Fati Jalatu Kamali Salatu Tunjina is a wasted effort because it is not recognized, it is not recommended. When Prophet Prophet Muhammad was teaching his companion what to do, he said first takbir Fatiha, second takbir Salatu Ibrahimiyya, the third takbir pray for the dead and pray for those who are present and those who are not present. Ẹ̀yin màmá ààrẹ ọjọ́ musolókun ààrẹ ọjọ́ musolókun ààdẹ mọ̀ ó rí pé a lè rí kọ́ọ̀lù gbà lẹ́nu tó di pé nẹ́tíwọ̀kì yẹn àmúgbé àwọn life ẹ jẹ́ kó yé yín bóyá a máa ṣí òpó lẹ́ngbà yẹn ẹ béèrè question the same number 10 pèsè náà ni ó ti kó síbẹ̀ a sọ pé ètò yìí continuity ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà a máa nílò lọ́wọ́ ẹ̀yìn náà àkáǹtì náà ni wọ́n scroll tẹ̀ rí yẹn Keystone wà ń bẹ̀ First Bank wà ń bẹ̀ eléyìí ni kọ̀ọ̀kan là ń ṣe but Saturday àtúnṣe eléyìí náà àtúnṣe MITV gbogbo ẹ̀ wo ni owó ìdí kẹ̀kẹ́ yìí rere. If you really love the truth, support the truth program. No money spent on this program will not be rewarded. Ilé ìyàtọ̀ tó pé owó tẹ omi kò lè gbé o Ọlọ́run ọbẹ̀ lẹ́sàn fún eléré. Tó bóyá fowó ẹ̀wọ̀ Rẹ̀mí Martins. Wọ́n ní Rẹ̀mí Martins kọ́ ẹyọ ọkọ̀ ìgò kan 3 million gbẹ́gbẹ́ 3.4 àbí 3.5. Ọtí ìgò kan 3 million. Ibi tí ìtàlẹ̀ náà àwọn èèyàn lọ́wọ́ dé nìyẹn. Onímáyégún mu ló fi celebrate. Ọlọ́run ti gbé ẹ̀sìn ẹ̀ga inter-suru ọ̀kọ́dọ̀ sọ̀rọ̀ múlá. Iṣẹ́ kàrájà lọ́tàn kábàárọ̀ fáìní ẹ̀sìn. Ẹni wọ́n yẹ kó wọlé ẹ̀pẹ̀ wọlé 08023364653. Ipò súnà nínú Islam là ń sọ. Mádà gbàgbé mo sọ pé òkè súnà wà nílọrin, òkè súnà wà ní Sẹ́yìn, òkè súnà wà ní Ìbàdàn, òkè súnà wà ní Ṣómólú, òkè súnà wà ní Lagos Island. Wọ́n náà máa fi tó kù wọ́n lókè bídíà lókè bídíà wọ́n bá yàgbọ́n mi kẹ́sẹ́ kí mìíràn àbùmọ̀jì rẹ̀ lẹ́yà. Ó tó náà sọ pé bí bàbá àti ẹ̀ bá wà ní bàbá tó wà nù náà wọ́n lè ṣe kúrì dí o àìmọ̀kan náà fi ṣe. Àwọn náà ń ṣàdúrà pé Ọlọ́run kó pọlá kọ́lá ń ṣe Ọlọ́run kọ́lá kó buyì kúnyà ànábì kó rẹ bídí àṣìtáàní ńlẹ̀ kó gbé súnà lọ́dọ̀ wa Muhammad ga súnà lọ́wọ́ wa ń ga lẹ́nu. Mo wá wọ ọmọ yẹn rí pa mí ó ní ẹjẹ́ àparapọ̀ o kábà onísùnà ìjà o àwọn onísùnà ìjà o màálù tó ti ṣí ló ń ṣẹ́wọ́ sí kò sí tó ń jẹ́ jálàbí ìtànjẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ ìtànjẹ jìbìtì náà pè ní jálàbí ìyẹn ni ló fi ń bí yín wọ́n ti fọ́lé ọjà yín wọ́n ti fọ́sọ́dà tìjára tí wọ́n bá ti mọ súnà wọn lè dìgbà mọ́ àbúté wọn mọ súnà wọn máa lù ẹ́ ń jìbìtì ọlọ́ba sọ́pọ̀ yẹn ní Quran 45:60 ó ní àdìwó ní astajibu lakum ẹ pè mí kí n dá ẹ lò kò ní kẹlẹ́wọ́ intermediary torí ìdí eléyìí ẹ̀sìn Ọlọ́run ní àfihàn Ànábì wa Muhammad ní lágbára Ọlọ́run nígbà tá a ti sọ pàtàkì Quran a ṣàlàyé ipò onísúnà wà
a wá bẹ̀rẹ̀ àwọn nǹkan òpó márùn ẹ̀sìn Islam ó ní shahadatu alla ilaha illallah wa anna muhammadan rasulullah aṣàlàyé iqamis salat aṣàlàyé ita izakat aṣàlàyé sọ́mu Ramadan aṣàlàyé hijri bẹ́tà lè mọ̀dí sátá wà ní sẹ́mi aṣàlàyé abọ́sà kánú lè imani amantu billahi wa malaikatihi wa rusulihi wa rusulihi wa malaikatihi wa rusulihi wa kitab wal yawmil akhir wal qadar ayélu wa shari àtú àádẹ́ gbìyànjú àṣàlàyé tó ń pè ní àwọn kàbáyìrì kí náà pẹ̀lú kàbáyìrì àwọn ẹ̀ṣẹ̀ ńlá àyà méjì ọmọ sọ̀rọ̀ pọ̀ pé intanita ní kàbáyìrì àdìsí mọ́tò náà àdùnnú kàbáyìrì kan á ń kún sẹ̀yà àti kù so à ń gbìyànjú kọlọ̀mbà kó fún wa ṣe lẹ́ẹ̀kan sí a nílò ìrànlọ́wọ́ yìí fún àwọn ètò yìí ẹ lọ sórí Keystone Bank Markaz Dawah Ventures wọ́n ti skúl ẹ̀yìn náà ti rí mbẹ́ 104 places 19658 àbíká lọ sórí First Bank personal account náà nìyẹn kọ̀wé jùn àjàlá 307576417 tó bí o bá sí àwọn ìlàlẹ̀ tèmi tó ẹ̀rìkì wà lẹ́yìn ètò yìí náà orí nọ́mbà yìí náà ni 08023364653 àbí 09095604931 bákan náà níjọ́ Sunday Sheikh Imran Abdulmojid wọ́n máa wá sí Olúwọlé ní dédé aago 11:30 sí 12:00 ní máa bẹ̀rẹ̀ election bẹ́ẹ̀ ní Olúwọlé dédé aago 11:30 sí 12:00 Sheikh Abdulmojid Imran ìpàdé wọn ní February 2nd ní Lagos Island kọ́lọ́ máa kó ṣègbè ní ìrọ̀rùn fún wa akọ̀lẹ̀ kọ́lẹ̀ àtà ọ̀sáfúnlá àlewàlákan inna Allaha ghafurur rahim. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Asalaamu alaikum gbogbo Mùsùlùmí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálíbà wàá ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó ń jàrán kan Mákà Mádínà ẹkú tìmọ̀tiwa níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ lọ́yẹ lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀ ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà mélòó la fẹ́ kàlẹ́ yà dípèlé ẹ wá gbọ́ o umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10 ẹ̀yà lọ fowókọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Kamorudin Ajala sórí 08023364653 ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn bá lọ. Markazu dawati lalahi wa sunnati rasulihi nadiru nasa ila al-khairi nadiru nasa ila al-janna nuhibuhu amirana nuhibuhu asatisana نحبهما والدينا اللهم ارحمنا نسألك يا الله افتح لنا علما افتح لنا حكمة وحافظ لنا أميرنا ونحن نطلب لمدينة لكي نجا في الآخرة لكي نكون مع محمد رسول الله في الجنة اللهم انصر المجاهدين في كل مكان وثبت أقدامنا وانصرنا على الكافرين.